Olokun Cultural Festival held on the 26th and 27th of August 2022. The festival had in attendance the Ooni of Ife and many important dignitaries. The annual festival was geared towards promoting African culture and also as a tool for economic empowerment. The convener of the festival through her Olokun Foundation, Princess Lara Fashola, said culture, if properly harnessed, can help grow the economy. The festival, which has been held since the 90s, is organized by the Olokun Festival Foundation and has become so popular that tourists now marks the date in their calendar. It has promoted tourism and cultural value chain to the world and makes African cultural rank with potential promises. It is high time all hands are put on deck to transform it into a major economic activity. This requires a concerted effort, time, and attention of every African. The theme for this year is, the role of African culture in the promotion and development of young Africans. It is very timely in the light of the present situation in Nigeria. If culture is properly harnessed, it will increase the GDP of Nigeria and the entire African continent. Olokun is an Orisha spirit in Yoruba religion. Olokun is believed to be the parent of Yeye, the Orisha of great wealth and of the bottom of the ocean. Olokun is revered as the ruler of all bodies of water and for the authority over other water deities. Olokun is highly praised for their ability to give great wealth, health, and prosperity to their followers. Communities in both West Africa and the African diaspora view Olokun variously as female, male, or androgynous. Olokun ṣẹ̀dí adé, òwò ayọ̀rìn kówó sí, gbogbo omi ló panu pọ̀, ló forí balẹ̀ fún Olokun, gbogbo omi ló forí balẹ̀ fún Olokun, torí omi àgbà omi. Báwo ni títí Olokun ṣe jẹ́? Nígbà kùtùkùtù òwúrọ̀, gbogbo rírú ẹbọ. Nígbà tí wọ́n ní pé kó lọ ẹbọ, òun nìkan ló bọ́ rírú ẹbọ. Wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gẹ̀dẹ̀ òmìnì, ó ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀, nítorí pé ayọ̀yọ̀gbó, ayọ̀yọ̀gbó, ayọ̀yọ̀gbómà, ayọ̀yọ̀gbó lórúkọ tá à ń pè ìwọ iyọ̀. Wọ́n ní ìwọ Olokun ṣẹ̀dí adé, wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀. Wípé ẹnikẹ́ni tí ó bá ti bá iyọ̀ ní májẹ̀mú, ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá. Gbogbo wa dá wa bí tá à ń ṣe ìrántí Olokun.
òun ló máa kọ́kọ́ jáde lára ọmọ torí àbíamọ òótọ́ ni tí ọmọ bá fẹ́ jáde báyìí Ọ̀ṣun ló tu gbogbo wa wá sí ayé omi làbò ẹ̀ omi làbò mú kò sẹ́ni tó máa kó omi ṣọ̀tá o oríṣiríṣi omi ló wà omi olóògùn tẹ̀lé ẹ kò ń ṣomi tó ṣe é kú omi tó kú fún iyọ̀ púpọ̀ púpọ̀ ni ó ní bí iyọ̀ tó ṣe jẹ́ nǹkan ayọ̀ ó ní ìwọ̀nba tó gbọ́dọ̀ wọ ara lọ tí omi bá balẹ̀ ó máa ń nípa ní o gbogbo ẹ̀yin tẹ̀wá bí ìtẹ̀ máa ń nípa sí rere ẹ̀ nípa sí ayọ̀ ẹ̀ nípa sí ìdùnnú ẹ̀ nípa sí oríire gbogbo ẹ̀yin ọ̀gbìn ló fi ijó ẹ̀ ní ṣubú ẹ̀ ní ìdánù ẹ̀ lẹ́lẹ́ni òkúta ṣe Ọlọ́run Olódùmarè òun náà ló dá omi ó dá omi ìtumọ̀ omi ní nǹkan tí ó máa ń bì torí pé kò dúró sí ojú kan kò ní apá kò ní ẹsẹ̀ ó kàn máa ń bì ní òun náà ló dé omi tó jẹ́ pé kò sí àrà tí ò lè dá òun nìkan náà ló wá sí ayé tí ò dá o torí pé àwọn ayé má tẹ̀lé orúkọ bá ń pè wọ omi ó máa ń bì ní torí pé omi lálẹ́ kọ́ bá kọ́ tẹ̀ ká tó tẹ̀ lọ́nà kò sí ẹni tó ń bá omi ṣọ̀tá omi la bù ẹ̀ omi la bù ẹni tó ń bá omi ṣọ̀tá o ní agbára Ọlọ́run Olódùmarè ọmọ aráyè òní kan kúkú nínú gbogbo ẹ̀yin lè wá fún ọdún Olókun ní ọjọ́ òní òun náà ló ní ajé torí ajé ọmọ bíbí inú Olókun ní Olókun sì ní ajé òun ní Yeye ajé kárè ní òkè ọjà ọgbọ́n ní gbogbo àgbáláyé olóòtú ọjà ìdìbò mẹ́kù tí a mọ̀ sí ọjà Ifẹ̀ Olókun sì ní adé òun ní Yeye adé kò ní wá gbogbo yín kò ní wá yín tí o ẹ máa ní lọ́wọ́ ní o ní ọrùn ní ẹsẹ̀ ẹni tó bá ti ní adé ní ọrùn ó máa ń wọ Ọlọ́run ní orí adé jẹ́ ìmọ̀ tó wúwo ó jẹ́ ọkọ̀ ìfẹ́lẹ́ ní ṣùgbọ́n níbi tí Yeye adé bá wà báyìí òun náà tún ní ọmọ tó bí wọ́n ní ọmọ tó bí náà ní ẹ̀dá kiri ẹ̀ ó wúwo púpọ̀ púpọ̀ níbi tí Yeye adé bá sọlẹ̀ sí báyìí ó ní ẹ̀dá kiri ọmọ ẹ̀ máa ń wọ̀ tọ́ ìbẹ̀rẹ̀ kí wọ́n máa gbọ́ ariwo lẹ́nu máa gbọ́ ìrà yìí ló ní agbára Ọlọ́run Olódùmarè ẹ̀dá kiri adé òun máa wá níwájú ẹ̀ẹ́dì táwọn náà ẹ̀ẹ́dì tọrọ jẹ ẹ̀ẹ́dì ṣiṣẹ́ ẹ̀ẹ́dì ṣiṣẹ́ ẹ̀ẹ́dì ṣìkì ẹ̀ẹ́dì ṣìkọ̀ ẹ̀ẹ́dì ṣìlẹ̀kẹ̀ gbogbo ayé òbí lù fún ijó ọ̀nà tó máa là fún yín ilé òbílé yìí ọ̀nà òbítàn yìí mo wá fi Olókun ṣẹ̀dẹ́dẹ́ òfin kí ọmọ mi Yeye Lara Olókun nítorí